Ni uruko tibaba ati omo ati emi mimo ami Olorun alagbara julo abi o ninu ife re bi a tun se gbo oro re loni je ki oro re na ki o tun wa se ki a le fi o se akoko ninu gbogbo adawole se wa nipasẹ Jesu Christi oluwa wa ami omo Olorun mo tun ki o kaabo sori eto yi asharu loyi irin rere ojo ose oni ohun na ni se ose keta le ni ogun laarin odun ninu eto ijo katoliki irere toni ohun na la mu lati ninu irere luko ori kerin la ese ikarun din ni ogbon titi di ese keta le ni ogbon akori oro wa loni ohun na ni fi jesu se akoko fi jesu se akoko eyin ayanfe ninu oluwa ni opolopo igba la ma nsise a se ma ngbagbe olorun to ni ise fun ra re ni opolopo igba la ma ntiraka la se ma ngbe olorun to ni ise to fun wa ni okun ati agbara ma ngbe si egbe kan sugbon irere wa tojo eni o npe mi ati iwo ipe ni gbogbo ohun ti a ba ni ati ohun ti a ba je gbogbo oro ti a ba kojo ni aye yi ki a mo pe olorun fun ra re lo fun wa ni agbara lati ko wonjo ki se ti wa nitori na ninu gbogbo re ye ka ma ran ti olorun wa eni to fun wa lokun ati agbara yi ka se ma fi se akoko ninu igbesi aye wa eni to ba fi olorun se akoko iru eni be ko le kuna bakan na loni ninu eko irere wa jesu npe mi ati iwo ipe bi a se nfi ohun se akoko ti a si nfi se awo ko se igbagbo wa ki a mo daju wipe baba setan lati tele ni toto agbodo gbe agbelebo wa ki a si ma tele lojojumo onigbagbo to nsa lo fun agbelebo tabi ti o fe gbe agbelebo onigbagbe la ma npe iru eni be ati pe oro olorun ti e fiye wa ninu iwe siraki ori keje ese ikini re o so fun wa pe ore mi to ba setan lati je ore mi ni toto o gbodo setan lati gbe agbelebo re ki o si ma tele mi jesu npe mi ati iwo loni ono iye ohun na ni ona agbelebu ta ba wa fe je atele Jesu Kristi ni toto agbodo setan lati gbe agbelebu na lojojumo ki a si ma tele agbadura wi pe agbelebu wa koni wuwoju agbara wa lo ati pe ore ofe lati gbe agbelebu na titi di ami dekun lati je atele Kristi ni toto bi o ti to ati bi o ti ye oluwa yo gbe wo eni kokan wa nipasẹ Jesu Kristi oluwa wa ami je ki mu kon lorun lodo mare ti baba ati ti omo ati ti emi won ko so kale le niru ko ba nge lai ati lai lai ami oni gbagbo e gbadura po ni le olorun.